eda kakan gbianju ni olohun oba lo ni dede lori eto wa igbianju mi ni mo gba dodo alaji jikan won so ruko won so mo se bere won so ru hawo no ko si industry tower ejo e ka so gbogbo mo nigeria nki yin patapata mo won yin live nile tori live program na nji alaji jikan honorable jikan keke be se man pera yin e so ruko yin gbogbo mo nigeria to won yin patapata ni gbogbo agbaye Orúkọ mi ni Adúbọlá Kazeem. Gbogbo ọmọ sí Jigan Bàbá Ọjà. Jigan Bàbá Ọjà. Ǹjẹ́ ẹ lè ṣàlàyé ohun tó bí Bàbá Ọjà bẹ̀ gangan? Orúkọ Jigan Bàbá Ọjà jáde láti inú, ó jẹ́ láti inú fíìmù. Ok, inú fíìmù kan ló ti wáyé. Gẹ́gẹ́ bí òṣèré, orí ìtàgé, àwọn ọ̀pá wo lẹ fẹ́ràn kẹ máa kó jù? Ṣé nínú fíìmù? Ẹ nínú fíìmù. Kò sípa tí mi ò lè kó. Sípa kankan kò tí mi ò lè kó. Kò sípa tẹ́ lè kó. Sípa tí mi ò lè kó. Orí iṣẹ́ wa ni mo gbọ́dọ̀ rìn. Ẹjọ́ ẹ máa bínú. According to àwọn ìtàn tá a gbọ́ pé ẹkọ̀ wá ń fi àwọn nǹkan tó ti ṣẹlẹ̀ sí yín lẹ́yìn lẹ máa ń gbé wá sínú fíìmù pé wọ́n ní ká béèrè kí ló ṣe yín lẹ́sẹ̀. Wọ́n ní ẹ ti jalè rí. Wípé ńgbà tẹ jalè rí pé ìbọn wá bá yín pé wá gbá sínú industry ẹ wá ń ṣe fíìmù pé bóyá káwọn ọmọ. Live program la. Live program orí burúkú orí question ṣe lè béèrè pọ́n ní bọ́n wọ́n jáde bọ́n náà ti jáde. Àgbàlagbà ni mí. Ẹ̀mi wájú ọmọ yẹn kiri irú question orí burúkú lè béèrè. Jigan o live program la yóò. Live program ni wọ́n sọ pé wọ́n jáde nínú. Irọ́ pé kí ló ṣe tẹ wọ́n ní ìbọn bá yín lẹ́sẹ̀. Ìbọn bàtà ni kí ló ṣe tẹ kọ́nsẹ̀ tẹ tún tẹ́tún tẹ mọ̀ kí ló ṣe tẹ kọ́nsẹ̀. Sori yóò ma yi. Sẹ́mi ni orí ìfẹ́ yìí. Ogun fẹ́ pa ẹ sá. Ogun fẹ́ pa ẹ bẹ ṣòfò sá. Sẹ́mi ni bẹ́ẹ̀ ṣòfò. Àbáyé mi bẹ́ bàjẹ́ bọ́. Bẹ́ẹ̀ ṣòfò wà ń wà. Àbáyé mi fọ ilé ojú ẹ. Àbọ̀ mi lójú bẹ́ẹ̀. Àbọ̀ mi lójú bẹ́ẹ̀. Àbọ̀ mi lójú bẹ́ẹ̀. Orí burúkú yẹn ti bọ́. Orí ìbọn ó ń jalè. Bàbá ìyá tó ń pè ní bàbá ọjà, wọ́n ti gbọ́ ọjà wòran, bó ṣe ń tiru ẹsẹ̀ wòran.